Mo kí gbogbo etí tó ń wò mí pátápátá pé a kú dédé àsìkò yìí kí a pé a kú òwúrọ̀ níta bá ti ń gbọ́ mi ó dẹ̀ jẹ́ ọ̀sán láàárọ̀ mo kí wa pé a kú ọ̀sán àtàdé wà lálẹ́ náà mo kí wa pé a kú alẹ́. Àwọn èèyàn wò pé kí n fẹ́ ṣe fídíò fún tí mo kọ Bọ́lá Ahmed Tinubu, is he dead or alive? Tí o gbọ́ bá rí i pé láti ibi ọjọ́ mẹ́ta kan awuyewuye ń lọ pé Bọ́lá Ahmed Tinubu bí ó ti jáde láyé torí arábìnrin Esabod òun ló kọ́ gbérò yìí jáde pé Bọ́lá Ahmed Tinubu ti jáde láyé. Nígbà tí mo wá rí fídíò yìí because tí nǹkan bá ṣẹlẹ̀ mi máa ń fi ń wòye máa ń kọ́gbọ́n lára ẹ̀ ni pé tí nǹkan yìí bá tiẹ̀ ṣẹlẹ̀ what is going to be the positive aspect of it or the negative. Mo wá post kan sórí Facebook page mi pé Bọ́lá Ahmed Tinubu is either he become president in 2023 or witness Yorùbá nation kó tó máa lọ Yorùbá nation for life tó rọ ọmọ Yorùbá ní mí tọkọtọ. More music at fujininja.com. ó pè mí by this time. Tó rọ ọmọ Yorùbá ní mí tọkọtọ, sorry for that. Mo wá rí pé mo post picture of Bọ́lá Ahmed Tinubu mo wá rí pé post yìí generated a lot of comments. It generated a lot of comments from people. Àwọn méjèèjì wá generate yìí 100% àwọn tó comment they are Yorùbás. My purpose of posting this message is to see reaction of people. Tẹ́ bá wà ní ọ̀nà ìlànà share kí ni torí ọ̀rọ̀ yìí máa kọ́ alọ́gbọ́n gan. Torí láyé tá a wà yìí life and death gbogbo àwọn ajá yìí láyé kò sí bí ẹ̀dá kan ṣe lè gbélé ayé títí tó Ọlọ́run fún lágbára tó Ọlọ́run á sì fi ikú ṣe ẹ̀gbọ́n ẹ̀. Èmi náà tí mò ń sọ̀rọ̀ yìí náà nǹkan tó máa gbẹ̀yìn gbogbo wa ikú náà ni ṣùgbọ́n nǹkan tó jù ni pé ká gbélé ayé ṣe dáadáa. Bí o bá dẹ̀ ṣe dáadáa lénìí kí o máa gbàdúrà pé kí òun má ṣìṣe. Lóòótọ́ 100% of messages táwọn èèyàn kọ ìpè pọ̀ gan bẹ̀. Even there was a place mo sọ fún àwọn pé is Bola Ahmed Tinubu not our hero? Because people don't know the reason why I posted this message. But for me to know kí ni èròǹgbà àwọn èèyàn tí arákùnrin yìí bá tiẹ̀ lọ àti pé tí wọ́n tiẹ̀ wá lọ kí ló máa ṣẹlẹ̀ láàárín àwa Yorùbá. Lóòótọ́ mo rí pé àwọn ọmọ Yorùbá ló ń comment ìgbà míì àwọn èèyàn máa ń ní ilé ni adìyẹ ò ti níyì ṣùgbọ́n adìyẹ tó bá pamọ́ dọ́sìn kan tó kọ́mọ dọ́sìn kan jáde tó gba yìí ń tà tó bá délé padà tó mọ́mọ́ kan wọlé irú adìyẹ bẹ́ẹ̀ ikú ló máa fi ń pa wọ́n torí wọ́n á wò pé kò wúlò. Tí gbogbo bá mọ̀ pé ńgbà tí Bọ́lá Ahmed Tinubu kọ́kọ́ bẹ̀rẹ̀ inú ọmọ Yorùbá ń dùn pé a ti rí ànádà Awólọ́wọ̀ ṣùgbọ́n tá a bá ní kájọ wò ó dáadáa kájọ finú wò ó ǹjẹ́ arákùnrin yìí ajá tètè fi wé Awólọ́wọ̀ bí? Ìbéèrè ni o, it's not for my mouth because I'm doing this video based on comment táwọn èèyàn sọ and then this video àwọn tá a bá ní àǹfààní ṣe bá mi share nítorí ìgbà míì wà ní ayé tí wọ́n bá ní opportunity míì èèyàn sì máa ń lè ṣàtúnṣe. Bí arákùnrin yìí bí ó ń ṣe dáadáa ọwọ́ Ọlọ́run ló wà bí a kò dẹ̀ ṣe dáadáa ọwọ́ Ọlọ́run ló wà ṣùgbọ́n láàárín mi àti ọmọ Yorùbá ni we still want more from him especially nígbà tí à ń jàjà fún Oòduà nation especially nígbà tí wọ́n pa àwọn ọmọ èèyàn wa ní toll gate. This man never say anything till now and ó fẹ́ di president 2023 gẹ́gẹ́ bá àwọn èèyàn ṣe sọ ṣùgbọ́n tí Bọ́lá Ahmed Tinubu bá di president ní 2023 ṣé àǹfààní ọmọ Yorùbá ni àbá àǹfààní àwọn wo
ṣùgbọ́n mo rí pé ọ̀pọ̀lọpọ̀ ló ti ń ṣẹlẹ̀ láàrin àwọn Yorùbá tó ń pa wọn kàkúpà, but Bola Ahmed Tinubu never come out to say anything about it. wọ́n á fẹ́ lo scenario yìí torí mo kàánù ìwé kan, arákùnrin kan ó wà lójú àlá yìí, ó lálàá pé wọ́n pè òun síbi òkú. nígbà tó débi tí wọ́n ti fẹ́ ṣòkú yìí, wọ́n fún un ní àga síwájú láti jókòó, ṣùgbọ́n wá wò pé kóun tiẹ̀ wo ẹni tí wọ́n pè òun síbi òkú ẹ̀. wọ́n fún un níwèé tó fẹ́ fi ṣe òkú tó pè ní program of events. nígbà tí ó máa ṣí ìwé yìí, ohun tó kọ́ níbẹ̀ ni pé kí ni aráàlú lè sọ ń pa ẹni tó kú yìí, kí ni àwọn tó súnmọ́ tí wọ́n lè sọ ń pa ẹ̀, kí ni àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ kí ni wọ́n lè sọ ń pa ẹ̀, kí ni àwọn òbí ẹ̀ kí ni wọ́n lè sọ ń pa ẹ̀, gẹ́gẹ́ bí èèyàn tó sì wà láyé tó sì ní another life láti ṣàtúnṣe. arákùnrin wa ò pé kóun tiẹ̀ wẹ́n tó ń sọ ń pa ẹ̀pọ̀ tiẹ̀ kú yìí, ó wá ní kó fún un opportunity láti wẹ́n tó kú. nígbà tó máa débi pósí, ó rí pé ara àwọn lòún bá ń bẹ̀. ǹjẹ́ tó wá jèmi àti ẹ la wà lójú àlá yìí, tá a wá jí sáyé, tá a tún sì ní opportunity míì láti wà láyé, ǹjẹ́ kí ló yẹ ká ṣe? ó yẹ ká wò pé kí ni àwọn ìwà tá a ti wù bọ̀. ǹjẹ́ àwọn ìwà tí yẹ pé aráyé lè sọ dáadáa ń pa wa ni, àbí lè tó yẹ pé wọ́n máa sọ ìdàkejì ń pa wa? nítorí náà èèyàn sì lè ṣe àtúnṣe. ọmọ Yorùbá lèmi jẹ́, and before I travel out of Nigeria, I used to be one of youth leader ní APC ní Ayọ̀bọ̀-Pàjà. mo mọ díẹ̀ nínú politics, mo mọ díẹ̀ nínú jẹgúdújẹrá, nítorí pé I also belong to that party then. tí n bá ní ọwọ́ tèmi náà mọ̀ ń gbà yẹn, nítorí pé tó bá gbèrè sí fún wa pé ká gbé fún aráàlú, àwa politician kan la máa ń pín. tó bá fún wa lówó ká pín, wọ́ọ̀dù lówó yìí ti máa ń parí. But a lot of people tí wọ́n ti jáde Nigeria, I'm sorry to say this, traveling out of Nigeria is not about looking for money alone. We need to see a lot of things ká lè mọ̀ pé àwọn tó wà Nigeria wọ́n fi àjẹ wa gan, ká lè mọ̀ pé àwọn èèyàn kan wà tó yẹ pé ẹ̀tọ́ wa ara wọn nìkan ni wọ́n kó sí. ibi tí mo wá ń lọ nìyí, Bola Ahmed Tinubu, if you are still alive, you can still make impact tí àwọn èèyàn lè sọ̀rọ̀ yín dáadáa, because mo rí pé ẹni tí Ọlọ́run bá fún lágbára ni, ẹni tí Ọlọ́run bá fún nípò ni, ẹni tí Ọlọ́run bá fún ní ẹ̀bùn ni. ṣùgbọ́n ẹ̀bùn yìí tí fídíò yìí bá lè kàn yín lára, ẹ sì lè ṣàtúnṣe tí ẹ bá ṣì wà láìvù. tọ́lọ́run bá sọ pé ó ti tán, you can still make amendments. nítorí pé mo rí pé agbára tí Ọlọ́run bá fún Bola Ahmed Tinubu, agbára tó lè fi gba àwọn ọmọ Yorùbá lẹ̀ nínú ìjìyà tí wọ́n ń jẹ ni. agbára tó lè sọ pé ọmọ nìbọn ẹni ṣó ẹ tẹ̀lé mi ní ọ̀nà tó tọ́ tí àwọn èèyàn lè tẹ̀lé ni. mo wá wo age Bola Ahmed Tinubu, ǹjẹ́ tí bàbá yìí láti wá di padà di president, kí ni ìyàtọ̀ láàárín the strength of Bola Ahmed Tinubu now and the present Muhammad Buhari? because mo rí pé tíyàn bá ti ń dàgbà, Yorùbá náà ló máa ń sọ pé èèyàn máa ń padà ń dọmọdé. mo rí pé àsìkò ọmọdé yẹn ti ń dé bá Bola Ahmed Tinubu. if he become president in Nigeria, which I'm very, to my own opinion, possibility yẹn is not close to one at all. And that means àwọn tó bá súnmọ́ bàbá yìí, ó sì lè ṣe àtúnṣe, ó sì lè padà wá sílé kó wá bí àwọn aráalé ìyẹn tá a jẹ́ àwọn ọmọ Yorùbá. because ìgbà tí mo ti
negative thought about this man was during the time of gbàtí àwọn èèyàn kú nípa EndSARS, and he came out and say I'm still the Jagaban nígbà tí àwọn èèyàn ti kú rẹpẹtẹ. Until now he never came out and say anything about that thing. Mo wo ìgbà tí olóyè Sunday Igboho jáde tó ń fi àwọn èèyàn tí wọ́n ti kú tí àwọn Fúlàní ti pa káàkiri ilẹ̀ Yorùbá. This man never come out and say anything, and it's a president pé tó bá sọ̀rọ̀ kan nǹkan yẹn kan láti support Yorùbá, it will go a long way. Why can't you do this if you are still alive? Because mo rí pé ẹni tó lọ bá fún lágbára ni, ṣùgbọ́n tó lọ bá fún yàn lágbára ńgbà míì ó ṣe ń ṣe kí alágbára kó máa ṣe agbára lò tí ò ní mọ ọ̀nà ẹ̀tọ́. The reason why I'm doing this video today is because of what I posted in my Facebook page tí àwọn èèyàn comment. Out of over 100 comments in particular group, mo rí pé I only have one person that says something positive about this man ní àwa Yorùbá. That means life before death, even after death, how is it going to be? Mo tẹ̀tí wá sọ pa comment yẹn kan pé it's like Lagos is the best state in the whole world. It's like Bola Ahmed Tinubu is hero of Yorubas, but people wọ́n bẹ̀rẹ̀ sí ní comments èmi tí ẹ̀ ń gbé mi ṣépè gan because they didn't know my mind. I just want to generate opinion from people nípa arákùnrin yìí ni. And mo rẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé in any event that happens, I don't want to say negative. I just want to make people to learn from this. Ní pé àwọn ọmọ èdè èèyàn kò sí nǹkan tá a lè kó jọ tó ní ayé yìí, àfọwọ́bà fílẹ̀ ni a máa padà fílẹ̀. Bó eléyìí tá a bá ṣe, tá a bá fi ran àwọn èèyàn lọ́wọ́, òun làwọn èèyàn máa sọ. Eléyìí tá a bá ṣe, tá a bá fi ran ará àdúgbò lọ́wọ́, òun làwọn èèyàn wá sọ. Lọ́ máa sọ ká wá wo ẹni tí ó ní agbára, ká sọ pé agbára yìí tẹ̀ wá dé ogbà àgbáyé, because ibi tí Bọ́lá Ahmed Tinubu dé lọ́jọ́ tòní kò síbi tí wọ́n ti mọ̀ ní gbogbo àgbáyé. Ǹjẹ́ kò yẹ kó fi agbára yìí ran ọmọ Yorùbá lọ́wọ́ kó tó di kó máa lọ? Torí mo rí pé tí bàbá yìí bá wá sí wà láyé, I'm sorry to say, mo lè ṣáájú ẹ̀ kú o, ṣùgbọ́n ọjọ́ tó kù kò pọ̀ mọ́. Torí mi ò ro kú sí anybody, ó lè dé bá anybody. Kò ń ṣe mo ń sọ̀rọ̀ lọ́wọ́ tó lọ́wọ́ kí ni tó máa dé dúró nìyí. That's the end of it. Kò ṣe sọ pé mò ń bọ̀ mo fẹ́ mú pákó, kò ṣe sọ pé mò ń bọ̀ mo fẹ́ dágbére fẹ́yàn, ṣùgbọ́n ohun tá a bá ṣílẹ̀ lénìí lára yìí máa sọ. And now look at it, pé tí àbá yìí bá tiẹ̀ kú, kí ló máa ṣẹlẹ̀ sáwọn ọmọ Yorùbá gan? What is going to happen to Lagos State? Lagos State yìí ẹ jẹ́ ká ti fojú rò ó. Tí Ahmed Tinubu bá kú, àwọn èèyàn wọn máa fara pa ń bẹ̀, àwọn èèyàn wọn ló máa jẹ́ benefit fún. Then this man, if he's still alive today, ẹ share it, enjoy mi ẹ jọ̀ọ́ ẹ bá mi share, because this message tí mò ń pass yìí ó máa wùn mí. Mo jọ ọmọ kékeré tó tì mí lówó lọ́wọ́ tó, ó lè jẹ́ advice yìí ni àbáyé máa fi tún nǹkan ṣe tí ọlọ́mọ máa sọ pé ẹ̀mí ẹ̀ ṣì wà, because people don't know maybe he's alive now or he's gone. And then eléyìí tún jẹ́ ibi àbí ẹ̀kọ́ fún àwa tí à ń gbọ́ ní pé ohun tá a bá ṣílẹ̀ lénìí lára yìí máa sọ. Gbogbo agbára tá a bá ní ẹ jẹ́ ká lò ó sí ọ̀nà tó dára. Gbogbo agbára tá a bá ní ẹ jẹ́ ká lò ó fún àwọn èèyàn tó yẹ pé tó bá dọjọ́ làwọn arìn ní yes this person help me. Gbogbo ohun tí à ń kó jọ, mo fẹ́ di olókìkí, mo fẹ́ di ọlọ́lá, mo fẹ́ di president, mo fẹ́ di olókìkí ní gbogbo àgbáyé, inú sàárè náà ni gbogbo ẹ̀ máa padà sí. Ikán ló máa padà jẹyàn. Ǹjẹ́ opportunity Ọlọ́run bá fún wa, ǹjẹ́ kò yẹ kí a nípa tí àwọn èèyàn máa sọ ń pa ẹ̀? Because if Bola Ahmed Tinubu believe he has done a lot,
for we Yorùbá ní ọkàn tiẹ̀ ó ṣeéṣe jẹ́ pé ọmọ tèmi bí ló máa padà wá ṣe lè tó máa ṣe jù lọ dẹ́rẹ́ gbogbo nǹkan tó ti ṣe yẹn wọ́n máa render useless pé ǹjẹ́ kò tiẹ̀ mọ̀ kankan ó ṣe jẹ́ pé jẹ́mi tí mò ń sọ̀rọ̀ yìí ni màá kọ́ wá ṣe kankan tó yẹ pé àwọn èèyàn máa wò pé wáò ìyẹn ní pọ́pọ́lọ yìí wà níbì kan nítorí ẹni tó bá ní ọpọlọ lénìí Ọlọ́run bá ṣe ń fún ni ẹlòmíì sì máa ní ọpọlọ tó máa jù bẹ́ẹ̀ lọ. nítorí ìdí iye yìí I'm not happy wípé a lè ní alágbára tí Ọlọ́run bá fún lẹ́bùn tó máa sọ̀rọ̀ táwọn èèyàn máa tẹ̀lé tí ò ní lè ṣíwájú fún ọmọ Yorùbá. Because I'm saying, to me, it's glaring. Tabanika wo, I'm not in Nigeria now, Dubai anymore. I can see differences. Mo tún wá wò pé ṣé àwọn olórí wa ò kí ń ka ìwé àwọn tó jẹ́ àwọn olórí ìlú kan ni. Mo ka ìwé olórí tó jẹ́ ti Dubai. Máa yí sọ̀rọ̀ kan nú ẹ̀ tí mo wò pé ó yẹ kí àwọn olórí wa tí wọ́n bá ń kàwé kí wọ́n lè ní àtúnṣe sí. This man said nǹkan tí àwọn fi ń ṣe okòwò tí ó gba àwọn èèyàn bá lè rí lò gbogbo ìlú pàápàá jùlọ Nàìjíríà tó jẹ́ Africa country ó máa benefit wọn. He said wọ́n ń pe Dubai ní the land of gold ṣùgbọ́n àwọn òun produce gold bí àwọn èèyàn ṣe ń sọ kí nìkan táwọn ń ṣe àwọn àlá àwọn èèyàn láti máa gbé gold wọ bí láláì low tax free or with little tax then people come from another country to come and buy from here. That means àwọn tó bá mú gold wọ Dubai with little or no tax no matter what owó díẹ̀ máa wọ Dubai mbẹ̀ then other people will come from another country to come and buy they will still spend money here. That's how they are getting their money. He said in his book ẹ tó jẹ́ lórí Dubai pé international affairs tí àwọn ní is only on international level. Kò sí ìlú tó wà lágbàáyé tó ní interfere pẹ̀lú nǹkan táwọn ń ṣe nínú ìlú àwọn ní total control. Ǹjẹ́ tí àwọn Yorùbá governors tí wọ́n bá tẹ̀lé jẹ́ kí àwọn èèyàn máa gbé nǹkan kúrò ní Nàìjíríà with little or no tax, we have resources. There was a day I bought only cashew nuts. Was it not 25 dirham? That 25 dirham now is equivalent to 4,000. Ní cashew nut tí wọ́n tà ní ó dọ̀pù Nigeria with just 100 naira. If I can be able to move that thing down here, I will make like 500% profit. Ǹjẹ́ àwọn olórí wa Nigeria ṣé wọ́n kọ́gbọ́n látara àwọn nǹkan yìí ni? Because ọjọ́ yìí mo kàn wò pé why? Even was it not yesterday I bought ordinary garri 6 dirham. Garri in Nigeria is like 70 naira. Then that 6 dirham is equivalent to 900 naira Nigerian money. If our governors in Yoruba land can make exports easy for people, this will create a lot of employment for people. Irú nǹkan tí àwọn Ahmed Tinubu tó mọ́ lè ṣe ni. Ṣùgbọ́n they will not want to make a policy that will help people just because of their selfish interests. I want to become president. If I do this, it might not be possible for me. Tí ó dẹ̀ dára. Nítorí ẹ̀ tí àbáyé bá ṣì wà láyé, àtúnṣe ṣì wà fún. We can still be under this Nigeria and still make sure that our resources, each state, and access to resources wa láti lò láti lè benefit wa. I can imagine Ogun State that I came from. We have gold. Tó jẹ́ pé ó kàn wá ń bẹ̀ ni, we don't make use of it because there is no policy. Jẹ́ ká mọ̀ pé ó lè di ọ̀la kí gold tá à ń sọ yìí kó padà wá di yẹ̀pẹ̀ tí ò ní wúlò fún wa mọ́. Gẹ́gẹ́ bí petrol ti padà wá ń di, ó ti wá padà ń useless. Irú àǹkan tí àwọn Ahmed Bọ́lá Tinubu tí wọ́n lè jókòó tí wọ́n lè sọ ń pa ẹ̀ nìyí tí àwọn ọmọ Yorùbá òfin ní máa jẹ̀yà. Irú àwọn nǹkan tí wọ́n lè ṣe nìyí tó fi lè mú irú àwọn Àmọ̀tẹ́kùn kó jẹ́ internal security fún ọmọ Yorùbá. But just because wọ́n wò pé bí wọ́n lè lo against wọn tó dáhùn fẹ́ di president, they cannot make any policy, they cannot make any stakeholder meeting láti lè ṣe àwọn nǹkan yìí.
ó wá jẹ́ ordinary Ìgbòho òòṣà ló dìde More music at gbogbo yín wà FujiNiger.com. against ẹ̀. Salami, I'm coming. Call you back. I'm sorry. Ní pé tí àbáyé bá ṣì wà láyé ẹ̀rọ àtàbá súnmọ́ àbáyé ẹ jẹ́ ká pè wọ́n sí àkíyèsí. It can help us in a lot of ways. Torí ìyà ń jẹ ọmọ Yorùbá and we have resources tó lè jẹ́ kí gbogbo àmà gbádùn ṣùgbọ́n torí wọ́n fẹ́ dókè yẹn they want their name to be written as one of the presidents in Nigeria. Wọn ò lè ṣe àtúnṣe tó yẹ kán ṣe. Without you know that even without becoming a president àwọn èèyàn ṣe máa rántí orúkọ ẹ títí dọ̀la. Àwọn èèyàn kan ló wà ń bẹ̀ tí wọ́n kú tí wọ́n ti fẹ́ kán forúkọ wọn sínú president because nǹkan tó ti ṣe. Nítorí náà mi ò ní ṣe jù báyìí lọ torí I need to answer my supervisor tó ló ń pè mí. Ní pé àwọn tá a bá ní àǹfààní I still want to do this video because oúnjẹ nǹkan tó ń dùn mí nú. Wípé àwa ọmọ ẹlẹ́ran á padà wá dẹni tó ń jẹgun just because àwọn governors wà just to make this little policy tó dẹ̀ máa benefit fún wa but they can't do it because of their selfish interest. Wọn ò dẹ̀ mọ̀ péjọ kan àwọn máa padà kú sàárè tó máa gbẹ́ fún wọn kò lè ju sàárè mi lọ o yẹ̀pẹ̀ tó máa dà lé wọn lórí irú yẹ̀pẹ̀ mi náà ló máa dà lé wọn lórí. Because even now ẹ wò bí Nàìjíríà ṣe rí Lagos State táwọn èèyàn pariwo Lagos State Tinubu have tried it has become a state tí ó ti jẹ́ pé ó ti ń lọ sílẹ̀ gẹ́gẹ́ bí ọjọ́ orí tòun náà ti ń lọ sókè. ẹ ṣe Mr. Engineer Gbadebo Balogun, thank you very much for your comment, and then Mr. Saheed Oyeniyi ẹ bá mi share fídíò yìí nítorí pé mo rí pé little change ni a need nílẹ̀ Yorùbá tó máa fi mú wa gbádùn. Little policy ni àwọn governors wa need to make this better. Tí máa ń ka ìwé ẹni tó jẹ́ governor di can I call it governor tó jẹ́ olórí Dubai mo máa ń wò pé just little policy na àwọn governors wa need to make things better for us. Nínú Dubai bíbá yìí ó jẹ́ ilẹ̀ àṣàkó ó jẹ́ desert but they are making impact in the world. Ibẹ̀ ni gbogbo wa ń sá wá tí àwọn ọmọ wa ń sunlé tó dàbí hotel tó dàbí hostel rádà tẹ̀ máa rí àwọn ọmọ Nàìjíríà ọmọ onílé ọlọ́nà tí wọ́n máa sunu yàrá tó jẹ́ pé èèyàn 12 ní yàrá kan tí wọ́n ń gbowó tó jẹ́ pé kò sáyè ìsinmi nílùú mi tó jẹ́ pé on Friday Saturday and Sunday mo dey enjoy life mi but our governor cannot make policy that will help us out. Àwọn èèyàn tí a ní tí wọ́n ní agbára like Bola Ahmed Tinubu they cannot help us. Bola Ahmed Tinubu ń sè yìí kò ságbára mọ́ ká má tọ̀ra wa jẹ àwọn tó ń tẹ̀lé náà mọ̀ pé agbára yẹn ti tán díẹ̀ ló kù wọ́n bá díẹ̀ tó kù yìí bàbá yìí jọ̀ọ́ you can still make impact. Tó bá kú sí yìí kò benefit mi kò benefit anybody but if you make decision now ó máa jẹ́ generation impact fáwọn ọmọ ìwà táyì máa fi parẹ́ and then your name will be there but the way I look at it now if you cannot make change now wàláì tí ó bá rí pé bàbá yìí kú I'm sorry to say ẹni tó máa gbé pépè nínú sàárè ni because ó ní agbára tó ní fi ran Yorùbá lọ́wọ́ kó tó di pé Ọlọ́run bá gbẹ̀mí ẹ̀ tẹ́mi ẹ bá ṣì wà ń bẹ̀ mi ní sọ jù báyìí lọ ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ mi mo ṣe púpọ̀ Ọlọ́run bá wà pẹ̀lú wa ilẹ̀ Yorùbá ò ní dàrú Olúwatóbi Ṣóyọyè lórúkọ mi tó máa fi dìgbà kan náà àwọn èèyàn máa ń pè mí ní ọmọ Ṣóyọyè ilẹ̀ Yorùbá dá ilẹ̀ Yorùbá ò ní dàrú bye bye to you.